ìlú Kúmọ́lù lóòrè ló ti lọ́ọ̀rẹ́ jáwé ajé wánú ilé. ìlú Kúmọ́lù náà òun lòun lọ ṣé bá a fẹ́ lọ́ọ̀rẹ́ yẹ jáwé ajé ni. ìlú Kúmọ́lù ló pè àwọn tóbìnrin ti gbé jákọ̀ ẹ̀ lóògùn dákun jẹ́ lọ ajé òṣè mọ́ni. Àdìsá dákun dúró kó sì yá rẹ̀. ọ̀run àjùmọ̀sùn nígbà yìí nílẹ̀ rẹ̀ wá. ó lágbára kọjá bó ti ronú rí lólè kó yọ. ọ̀rí bí mo ṣe dúró ọbẹ̀ tìlú kára bí àjèrè lẹ́gbọ̀n mi. èèwọ̀ lálá tó lókè ilẹ̀ níbọ̀ omi tó sílọ lára ẹja kàṣà ìpadàbọ̀ wá bẹ́jà lódò ìjà ajé tó ti lọ kàṣà ìpadàbọ̀ wá